Ọlọ́run fún mi ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá mi. Gbogbo àwọn tí mò ń ṣe dáadáa sí, tí wọ́n rẹ́rìn yàngí sí mi, tí wọ́n ń gbẹ́ mi lẹ́sẹ̀ lẹ́yìn, fún mi ìṣẹ́gun lórí wọn. Má fi mí lẹ̀ fọ́tá mọ́hùn, má fi mí lẹ̀ fọ́tá yọ̀. Gbogbo ẹni abí nínú obìnrin, àbí tí wọ́n fi ọ̀bẹ gbẹ̀bí ẹ̀, tó ní ṣubú mi lòún wá kiri. Ya Allah, Ọlọ́run bá mi dojú wọn bolẹ̀. Àwọn àti ète wọn má jẹ́ ó lapa nínú ayé mi. Gbé mi lékè àrònìpin. Wọlá bàbá tí mo tara ẹ̀ jáde, wọlá ìyá tí mo tara ẹ̀ jáde, wọlá ọjọ́ òrùra. Lọ́jọ́ tí wọ́n Ọlọ́run ọba ń ṣẹ̀dá mi, ó pe ọ̀tá mi jókòó lọ́jọ́ náà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ọ̀tá mi ò gbọ́dọ̀ rẹ́yìn mi o. Wọn ò gbọ́dọ̀ bà tèmi jẹ́. Wọn ò gbọ́dọ̀ fi àìsàn kàn mí. Wọn ò gbọ́dọ̀ dá mi gúnlẹ̀. Ọ̀tá mi ò ní rí mi mú. Gbé mi borí ọ̀tá mi. Kọ́ mi mọ̀ ọ́n ṣe. Má jẹ́ ń ṣì jẹ. Má jẹ́ ń ṣì mu. Má jẹ́ ń ṣì oorun sùn. Má jẹ́ ń ṣì ọ̀rọ̀ sọ. Má jẹ́ ń ṣì lẹ̀tẹ̀. Má jẹ́ kí n tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Wala kun fayakun, wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àmín.